ke wa ni esan ke ni reward ti o ri lodo Olorun ba gan tori pe inu eko kan e ti ko o ni farifu ni e mo mi Olorun ni so ba wo Olorun ni farifu ni e se kini e mo mi qabla an ta'budu ni si wa ju ke to ma josin fe ni Olorun Aman lami ya arifu ne ti o ba wa mi ni Olorun fa ke fa ya abudu ni bo no si josin fun mi e ti ni gaba pe en ti o ba mo Olorun bo no se kini o o ti fe josin fun Olorun man rabbuka ta Olorun oba re rabbi Allah Olorun oba mi ni si Allah abi pe se mo na ko ni e da mi lo ehn ehn ki to ko fe se kini o o ti e yi ti da Olorun oba mo e wa ni dey se laye yi en je ki ju ga dis kan fun yin adis ye fafa ni awon elomi to ma fe jan fa ni re ibo na ti ri ko lo unu ti ra adis tan pe ni so hi ku muslim ki mo pe so hi ku muslim iwe adis ni mo ba adis ye pade ni adis 2700 number de ti adis ye lo adis mo fe ka fun wa yi e ba ni 2700 nigba ti won number adis 1 2 3 4 5 6 adis mo fe ka fun wa yi mo fe ke jan fa ni ke ti ma mu lo ni o ni ma pataki nkan to skin o to wa nsi ni aye yi en ti o ba farabale tele ko ti ma farabale en ti o ba fokan si ko skin o ko ti ma fi okan si tori pe anabi muhammad sallallahu alaihi wasallam adis ye abu hurairah lo gba wa an abi hurairah radhiyallahu anhu kola abu hurairah kono ba ke onu so pe anabi muhammad ni majtama'u qaumun fi baitin min buyutillahi iyi ki awon ijo kan aba awon ile kan tan wa ko ra awon ijo sinu ile olorun nigo la wa yi ilo ile olorun la wa tan pe ni maslasi won ko ra awon ijo sinu ni maslasi ki le ma tan sin be yatluna kitaballahi won wa nka tira olorun abi tira isu den kan bi ni an ka kini o won nka tira olorun ki si alquran wa yatadarasunahu bainahum won to wa ko ra won ni arin ara won won to si won to mu eko jade nbe anabi so bayi olorun so bayi eja ka bayi won wa si kini o won wa nka lorisirisi be se ka ni arin ara won kele mo to sele si won pelu tan si won illa afatuhum lil malaika a malaika won si kini o won wa de bẹ́ẹ̀ sì wọ́n ní kéwú báyìí táwọn mọ̀lẹ́kà náà ti kí ni o tán ti báyìí wọlé